ẹsẹ̀ bẹ́ẹ̀ agbádá ìyà kò ní jẹ́ tiwa ní orúkọ Jésù. Yes Lord. Lọ́yà ẹ dárúkọ yín o. Adéníkẹ́ ẹ bọ́ agbádá ìyà sọ̀nà. Agbádá ìyà kò ní jẹ́ tiwa ní orúkọ Jésù. Jésù olùràpadà fagbádá ìyà wọlé. Jésù olùràpadà. Ẹ káàbọ̀ sórí ètò àyànmọ́. Olúwa ti fi ọ̀rọ̀ wa, ó ti fi irú àwọn ọ̀tá wa lójú ní orúkọ tí Bàbá tí Ọmọ tí Ẹ̀mí Mímọ́. Ní orúkọ Jésù ẹ káàbọ̀ ẹ̀yin èèyàn wa. Ẹ káàbọ̀ sórí ètò. Kábíyèsí bàbá. Ọba aráyé rọ̀run lẹ́ǹkan ṣoṣo. Ọlọ́run tí ò ṣe bá wí jọ́. Ọlọ́run tí ò ṣe bá bínú. Ọlọ́run Ẹ tí ò ṣe káàbọ̀ kú màmá ìrẹ́ra. wa. Bí ara mi irú ọ̀tá mi lójú sẹ́. Bàrà wa yí ọ̀tá wa lójú. Ó fọ̀rọ̀ àná òfin rúbọ nínà lójú. Bàrà wa rú ọ̀tá wa lójú. Jésù fọ̀rọ̀ mi yí ọ̀tá mi lọ́wọ́. Fọ̀rọ̀ àwa yí ọ̀tá wa. Ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀rọ̀ àwa yí ọ̀tá wa. Irú wọn lójú ní orúkọ Jésù. Ọ̀rọ̀ àwa rú ọ̀tá wa lójú. Lọ́yà o, abiyamaye. Lọ́yà jẹ́ akọrin ayọ̀. Èdùmàrè má jọ sìnkú ọmọ nínú ilé tó A ò gbé ní sìnkú ọmọ ní orúkọ Jésù. Sọpẹ́ abiyamọ ayé, abiyamọ ọ̀run o. Ẹ̀ṣẹ̀ mi là láti èkì máa sọ fún ọmọ. Abiyamọ ayé, abiyamọ ọ̀run o. Ẹ̀ṣẹ̀ mi là láti èkì máa sọ fún ọmọ. Àwọn abiyamọ tòótọ́ kò ń bá wí. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ kí wọ́n kọ́ lọ́wọ́ òkè Ẹ bí káàbọ̀ mo sórí fẹ́ yẹ ètò. kọ́ Ẹ káàbọ̀, wípé ẹ káàbọ̀. abiyamọ ayé. Ẹtúyáyá, ẹtúyáyá. Ẹ wá ṣe mí là láti èkì máa sọ fún ọmọ tèmi. Abiyamọ ayé, abiyamọ ọ̀run. Ẹ̀ṣẹ̀ wa lálábìyè ká máa sọ fún ọmọ. Àwa ò ní sọ fún ọmọ ní orúkọ Jésù. Ẹ káàbọ̀ sórí ètò. Màmá wa Ìpínmọ́rọ́tì, ẹ káàbọ̀ mà. Yóò dára fún wa o. Ẹ káàbọ̀ sórí ètò. Màmá wa Abímbọ́lá. Ẹ̀mí mímọ́ fọwọ́ kàn mí mo ti rẹ́díò. Ẹ̀mí mímọ́ fọwọ́ kàn wá ti rẹ́díò. Bàbá dára fọwọ́ kàn mí mo ti rẹ́díò. Ẹ̀mí mímọ́ fọwọ́ kàn wá ti rẹ́díò. Ìyá ṣe pé fọwọ́ kàn mí mo ti rẹ́díò jàre. Ẹ̀mí mímọ́ fọwọ́ kàn wá ti rẹ́díò. Ẹ̀mí mímọ́ mú mi dàgbà. Ó yá mú wa já gbangba lórúkọ Jésù. Bá a ṣe rìnrìn àjò wa lọ. Ẹ̀mí mímọ́ ó yá mú wa já gbangba. Ẹ̀mí mímọ́ mú mi já gbangba. Ó ti yá. Ẹ̀mí mímọ́. Mú mi kúrò ní kọ̀rọ̀ ayé. A ti kúrò ní kọ̀rọ̀ ayé. Olúwa ti fi àwòrán wa hàn níbi tó ga ní orúkọ Jésù. Ẹ káàbọ̀ sórí ètò. Ó yá. Lónìí, ẹ̀mí mímọ́ já. Ẹ̀mí mímọ́ já. Ìdè táyé fìdè mí o, ẹ̀mí mímọ́ já. Ó ti yá. Ẹ̀mí mímọ́ já. Ẹ̀mí mímọ́ já. Ìdè táyé fìdè wá o, ẹ̀mí mímọ́ já. Ó yẹ máa já dànù. Ẹ máa já dànù. Ìdè ayé ti já. Okùn ìká ti já. Lórí ayé wa. Lórí ayé àwọn ọkọ wa. Lórí ayé àwọn aya wa. Lórí ayé àwọn ọmọ wa. Ní orúkọ Jésù. Yes, agbára ẹ̀mí mímọ́ kó wọnú ayé wa. Agbára tí kò ṣe é yájú sí. Kábíyèsí bàbá, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ máa bá wa pín, ẹ máa pín káàkiri, ẹ máa pín káàkiri àgbáyé torí nǹkan tá a tún sọ lẹ́nìí tó yàtọ̀. Ara ọ̀tọ̀ ní tèmi. Ẹ̀mí mímọ́ wọ́n wá lágbára, agbára tí ò ṣe é yájú sí. Ẹ̀mí mímọ́ wọ́n wá lágbára tí ò ṣe é yájú sí. Ó sì bá wí ni ẹ máa wí. Ẹ káàbọ̀ sórí ètò. Ohun táwa ò bá wí. Ẹ ò gbọ́dọ̀ sọ. Ní orúkọ Jésù. Olúwa o. Ẹ káàbọ̀ ẹ̀yin màmá wa bàbá wa. Ẹ káàbọ̀. Ìwọ tún sá lọ. Olúwa ẹ ṣeun. Olúwa ẹ ṣe bàbá agbẹ́yìnká ayìnlélógo. Ẹlẹ́rù kó máa gbẹ́rù rẹ̀ bá a ṣe fi ọdún iṣẹ́ lọ sópin ní orúkọ Jésù. A ò
ò ní lọ sópin pẹ̀lú ọdún. Ara rẹ̀ ni ó pàdánù. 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 Hallelujah. Hallelujah somebody. Ẹni tó torí wa lọ́tún àbẹ́là, ẹni tó torí wa máa ṣògùn, ẹni tó ní òun fẹ́ ká gbé ní ayé, Olúwa wọ́n fọwọ́ ara wọn ṣera wọn. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé orin àdúrà Olúbùkọ́lá Akínadé, God bless you. God bless your ministry. Ẹ káàbọ̀ sórí ètò ẹ̀yin èèyàn wa. Ẹ má bínú pé ó ṣe fẹ́rẹ́ díẹ̀. Àwọn irinṣẹ́ náà fẹ́ múná lọ, àmọ́ Ọlọ́run ti gba gbogbo ògo. So ẹ káàbọ̀ sórí ètò lénìí, èní Sátidé ọjọ́ 17 oṣù kọkànlá 2021. Àwa náà rèé, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó kẹ́ wa, ọba tó gẹ̀ wá, ọba aráyé rọ̀run lẹ́ẹ̀kan ṣoṣo, ọba tó ń rí gbogbo ayé, ọba tó ń gbọ́ gbogbo ayé, elétí ńlá tó ń gbọ́ gbogbo ayé. Bàbá wa Ọlọ́run àánú, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, bàbá ti wà ń kàlẹ̀. Ẹ káàbọ̀, ẹ máa bá wa pín ètò àyànmọ́ ti gbòde. Yóò dára fún wa ní orúkọ Jésù. Màmá wa Abímbọ́lá ẹ̀wọ̀n mute mà, ẹ kú iṣẹ́ Olúwa, yóò dára fún wa o. Màmá wa Ìpínmorotì, ẹ káàbọ̀ sórí ètò all the way from Nigeria. Àdúrà yín á gbà lórúkọ Jésù, a ò ní ṣe lásán o. Ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ o. Yes ma. Daddy ńkọ́ o, gbogbo àwọn èèyàn wa ńkọ́ ní Naija o. Ààbò Ọlọ́run dájú lórí yín ní gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri àgbáyé. Apàṣẹ ààbò Ọlọ́run kó dájú lórí yín ní orúkọ Jésù. A ò ní gbàwé ọ̀fọ̀ lórí kankan nu wa bọ́dún yìí ṣe ń lọ sópin. Àkíyín, ẹ ṣeun, ẹ kú ojoojúmọ́, ẹ kú ìgbà gbogbo. Èrè ńlá Ọlọ́run ó ń dúró dè yín lọ́dọ̀ Abba Father, bàbá yín, bàbá tó ju bàbá lọ. Ẹ ṣé gan ni. Ẹ káàbọ̀ màmá wa Bímbọ́lá, ẹ káàbọ̀ ma o. Over to you ma. Àní o, ẹ káàbọ̀. Yes ma. Àkúṣẹ́ o. Iṣẹ́ o, iṣẹ́ Olúwa. Iṣẹ́ bàbá God ni o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń fún wa ṣe, ọba tó kà wá yẹ. So bí a ṣe ń bẹ̀rẹ̀ ètò lénìí, a kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri àgbáyé, ní orí Facebook ní orí Instagram ní lórí YouTube ní. Ẹ káàbọ̀ sórí ètò lórí Zoom. Ẹ káàbọ̀ sórí ètò lénìí. À ń sọ nípa polygamy. Kí ni polygamy ní ṣe nínú àyànmọ́? Torí náà kí màmá wa Abímbọ́lá, ká tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí màmá wa Ìpínmorotì kàn fún wa ní opening prayer. Ní orúkọ Jésù. Àmín. Àmín. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àmín. Olúwa Ọlọ́run alágbára, adúpẹ́ pípẹ́ tún gbà wá láàyè ní ọjọ́ òní. Ẹ ṣeun bàbá. Adúpẹ́ Ọlọ́run torí pé a mọ̀ pé ẹ fẹ́ máa kọ́ wa kí àwọn náà káyé wa lè dá sí i. Bẹ́ẹ̀ni. Kí gbogbo àwọn èèyàn tó bá rí wa kọ́ mọ̀ pé yes, ọmọ Ọlọ́run ni àwa ń ṣe nítòótọ́. Bẹ́ẹ̀ni. Ẹ̀mí mímọ́ bá a ṣe péjọ lónìí, ẹ wá ràn wá lọ́wọ́. Àmín Jésù. Àmín. Bá a máa sọ gbogbo bá a ṣe máa gbọ́, Olúwa wá fún wa ní etí ìgbọ́ àti àyà gbọ́. Àmín. Orúkọ Jésù. Olúwa ẹ wá gba ẹnu wa sọ̀rọ̀. Ẹ̀mí mímọ́ ẹ wá ṣe ọkàn olúkálùkù payá láti gba ọ̀nà ìtọ́ni tẹ́ bá fẹ́ fún gbogbo wa ní orúkọ Jésù. Àmín Jésù. Àmín. Ọlọ́run alágbára. Ọjọ́ òní ẹ jẹ́ kó jẹ́ àkànṣe ọjọ́ nínú ayé gbogbo àwọn èèyàn tó bá máa listen sí program yìí ní orúkọ Jésù. Àmín Jésù. Gbogbo ìdè
tó ti dé ẹnìkankan mọ́lẹ̀ nípasẹ̀ polygamy abẹ́lòmíì kan tó ti dé rẹ̀ mọ́lẹ̀ nípasẹ̀ kó máa ronú bóun ṣe fẹ́ go polygamous. Olúwa ẹ wá tú gbogbo wa sílẹ̀ lónìí. Àmín Jésù. Àmín. Olúwa ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó dàpọ̀ mọ́ ọkàn wa kí ó di odidi. Àmín Jésù. Àmín. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́. Bẹ́ẹ̀ni. A dúpẹ́ nítorí pé ẹ ti gbà. A dúpẹ́ nítorí ọ̀rọ̀ yìí will bring forth testimonies nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Àmín Jésù. Òun torí ẹ̀rọ máa bá wa lọ ní ètò yìí. Àmín Jésù. Ní orúkọ Jésù Kristi Olúwa àti olùkàràkàrà béèrè ládẹ̀ tọrọ ládẹ̀ gbàdúrà. Àmín. In Jesus' mighty name. Amen. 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 Àmín lórúkọ Jésù. Àdúrà wa yóò gbà bí gẹ́gẹ́ bí ìṣe wa a máa ń ṣe àwọn àdúrà díẹ̀díẹ̀ ká tó bẹ̀rẹ̀ ètò. Ètò tí à ń ṣe lénìí ni polygamy. Bí àwọn òbí wa wọ́n ṣe ń kó ìyàwó jọ táwọn ọkùnrin máa fẹ́yàwó tó pọ̀ tó dẹ̀ jẹ́ wípé agbára wọn ò ká gbogbo ẹ̀ kò ń ṣe gbogbo wọn náà ló ní ẹ̀mí polygamy. Gbogbo ìbéèrè eléyìí tá à ń ṣe lénìí ìbéèrè àti ìdáhùn ni a máa fi ṣe. A máa béèrè ìbéèrè lọ́wọ́ ara wa wípé kí ni à ń pè ní kíkó ìyàwó jọ. Kí ni ìdí tí àwọn bàbá wa fi máa ń kó ìyàwó jọ? Kí ni lẹ́yìn tó bá kó ìyàwó jọ tán kí ló tún wàhálà wo ló wà nínú ká kó ìyàwó jọ? Tá bá ní à ń sọ nípa à ń kó ìyàwó jọ kí ọkùnrin kan ṣoṣo kó lóun níyàwó méjì, ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́rin. Àwọn míì ní agbọ́ ayé àtijọ́ tí àwọn bàbá wa tí kò tíì sí ọ̀làjú, kò sí ọ̀làjú nígbà yẹn. Àmọ́ nísìnyí náà a sì tún rí i pé àwọn ọkùnrin wa wọ́n sì ń kó ìyàwó jọ. Ìmíì á fẹ́ ìyàwó kan sílé, tó bá ti fẹ́ yẹn sílé tán á tún rí ìmíì níta, á wá fi tiẹ̀ tó kọ́kọ́ fẹ́ yẹn á abandon ẹ̀, ìyẹn máa di ìkọ̀sílẹ̀. Ẹ jọ̀ọ́ Pastor Bímbọ́lá tí mi ò bá ti lọ straight ẹ tètè máa rán mi létí kẹ́ máa redirect mi. Nítorí pé àwọn òbí mi àwọn bàbá wa mi wọ́n ní agbára ẹ̀ tí wọ́n wá fẹ́ ìyàwó mi wọ́n ti fi ètò wà nílé wọ́n á fi sílẹ̀ wọ́n á lọ fẹ́ mi. Tó bá ti wá fẹ́ ìmí ẹ̀ wọ́n wá fi ilé ìtàn kọ́kọ́ fẹ́ ẹ̀ ó ti di wọn pátì. Tó bá dẹ̀ ti pátì bẹ́ẹ̀ kí ni nǹkan tó máa ń ṣẹlẹ̀ nínú irú àwọn obìnrin bẹ́ẹ̀? Kí ni ojú àwọn tí wọ́n bí sí nínú ilé aláya púpọ̀ kí lójú wọn máa ń rí? Kí wá ní èrè tó wà nínú kán fẹ́yàwó tó pọ̀? Kí ni èrè tó wà nínú kán fẹ́yàwó ẹyọ kan? Torí wọ́n máa ń sọ wípé ilé olórogún ilé wàhálà ni. Gbogbo nǹkan tí a fẹ́ tí a máa sọ lórí ètò yìí lénìí nìyí. Kí ẹ máa bá wa ká lọ bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wò wá báyìí ẹ̀yin náà ẹ jẹ́ ká jọ máa ṣe ẹ̀yin náà lórí Instagram ni lórí YouTube lórí Facebook ẹ̀yin náà máa kọ nǹkan táyìn náà bá rò torí iṣẹ́ gbogbo wa ni Ọlọ́run á dẹ̀ fún wa ṣe ní orúkọ Jésù. So kí màmá wa Abímbọ́lá kan react sí àwọn nǹkan tá a ti kọ́kọ́ sọ yìí. Ká tó bẹ̀rẹ̀ a fẹ́ ká gbàdúrà nítorí wípé gbogbo wa mọ̀ wípé ilé olórogún ilé wàhálà ni. Kí màmá wa Ìpínmorọ́tì Ọlọ́run á lékún anointing yín ẹ fún wa ní àdúrà pàtàkì méjì lórí polygamy. May the Lord open your mouth in the name of Jesus. Àdúrà pàtàkì méjì màmá wa Bímbọ́lá àdúrà pàtàkì méjì èmi náà wá fi àdúrà méjì lé nítorí èmi ní ìtàn rẹpẹtẹ lórí ilé polygamy ni mo ti jáde ìyàwó 4 ni bàbá mi fẹ́
so mo jáde nílé mùsùlùmí, mo jáde nílé ọba, mo tún wá jáde ní ilé polygamy. Ẹ rí pé 3 in 1. So kí Ọlọ́run kó gba ẹnu wa kó fi pàṣẹ, kí Ọlọ́run kó jẹ́ kí àwọn èèyàn tó ń gbọ́ wa kán mú gbogbo ètò yìí lọ káàkiri, kán pín káàkiri, kí àwọn ọmọ wa, àwọn tó ń bọ̀ lẹ́yìn wa, tí wọ́n máa gba, tá a máa fi àdàgbà ètò yìí rọ̀ lé wọn lọ́wọ́, kí wọ́n kọ́ ẹ̀kọ́, káwọn náà lè máa kọ́ àwọn tó bá tún bọ̀ lẹ́yìn wọn. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà. Mọ́mí Ìpínmọ́rótì. Pásítọ̀ Ìpínmọ́rótì. Gbóná wà o. Ṣé wọn ò sí bẹ́ẹ̀ mọ́ báyìí? Ẹ on mute ma. Wọ́n mute ni. Praise God o. Hallelujah o. A ti gbọ́ tọ́pìkì ní yìí. Gbogbo àná, especially àwa tá a wá láti Áfíríkà. Àmọ́ àwọn nǹkan míì tí ilé olórogún tó ti dà sí agbada olúkálùkù. Bẹ́ẹ̀ni. So a gbàdúrà. Ẹlòmíì gan ẹ̀rù gan ló ń bà òun fún rẹ̀ pé step mother mi, step brother mi, bóyá àwọn náà ń ṣe mí, bóyá àwọn kìnìkan. Àmọ́ ìwé mímọ́ sọ pé tí ọ̀nà mi bá wun Olúwa, yóò jẹ́ kí àwọn ọ̀tá mi kí wọ́n wà ní ìrẹ́pọ̀ pẹ̀lú mi. If my ways please the Lord, He will make even my enemies, my adversaries, to be at peace with me. So a gbàdúrà. Èèyàn àkọ́kọ́ wo tí ọ̀nà tèmi bá ti wọn Ọlọ́run, bíntín ni gbogbo ìtókù. So a tọrọ àsọ̀rọ̀ sí Ọlọ́run lénìí. Gbogbo àwa bá ṣe wà yìí o, Olúwa, gbogbo ọ̀nà tèmi fúnra mi tí mo fi ń dá wàhálà wọnú ara mi, tí mi ò di òpó Kristi mú tó, bàbá ẹ wá bá mi, ẹ ràn mí lọ́wọ́, ẹ jẹ́ kí n ní agbára láti ṣe àtúnṣe lónìí. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Ẹ̀mí mímọ́ wá máa darí ilé ayé mi. Tá a fi ń di òpó Kristi mú. Olúwa wọnú ayé mi. Jẹ́ kí n di agbára tí mo fi di òpó Kristi mú. Olúwa yóò jẹ́ kí àwọn ọ̀tá mi kan wà ní ìrẹ́pọ̀ pẹ̀lú mi. Tí gbogbo àwọn ọ̀tá mi ó fi máa rẹ́pọ̀ pẹ̀lú mi. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, jẹ́ kí ìrìn mi, jẹ́ kí gbogbo ìgbésẹ̀ mi kó máa dùn mọ́ yín Ọlọ́run. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí Ọlọ́run. Ní orúkọ Jésù. Àwọn brothers ẹ̀ wọn ò lè borí ẹ̀ torí ọ̀nà ẹ̀. Joseph ọ̀nà ẹ̀ ń wọn Ọlọ́run. Olúwa wá ràn mí lọ́wọ́, jẹ́ kí ọ̀nà mi kó máa wù ẹ́. Gbogbo ibi tí mò ń fẹsẹ̀ mi tọ̀, jẹ́ kí kó máa lọ pẹ̀lú mi. Jẹ́ kí n wà pẹ̀lú ìrẹ́pọ̀ pẹ̀lú rẹ ní orúkọ Jésù. Olúwa, mo fi ìrìn àjò mi lé ọ lọ́wọ́. Ayérayé o. Direct my path in the name of Jesus. Direct our path. Olúwa, ẹ fi ẹsẹ̀ wa lé ọ̀nà òtítọ́. Ẹ ti fi ẹsẹ̀ wa lé ọ̀nà yín. Ọ̀nà yín ni ká máa tọ̀, ká má ṣì ẹsẹ̀ gbé ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ni, ní orúkọ Jésù. Agbára tí a fi di òpó Kristi mọ́, tí a kò fi ní ṣì ẹsẹ̀ gbé, tí a kò fi ní ṣìrìn. Tó jẹ́ pé gbogbo tá a bá ń ṣe ló máa wù yín ẹ̀yin Ọlọ́run wa. Tí ò jẹ́ ní jẹ́ kí olórogún kó borí mi, kó borí ayé mi, kó borí ayé ọkọ mi, ọmọ mi, ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa, ọba ayérayé o. Ọba ayé yìí kò lè rí. You will search me, kò lè rí nǹkan kan mú. Kò lè rí nǹkan kan gbà lọ́wọ́ mi. Ní orúkọ Jésù. Gbogbo tí mo ti fi ọwọ́ ara mi fà sáyé mi. Tó tí pílánì èṣù fi wá fífẹ́ tó lè fi mú pílánì èṣù wá sí ìmúṣẹ láyé mi. Gbogbo ọ̀nà náà Olúwa ẹ bá mi fọ̀ dànù. Olúwa lónìí. Mo fi ọwọ́ ayé mi sí yín lọ́wọ́. Mo jáwọ́ gbogbo ẹ̀. Mo jáwọ́ gbogbo ẹ̀ fún yín. Ó yá ẹ wá ṣe ìyanu nínú ayé mi. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àdúrà ìkejì.
torí pé ẹlòmíì ọwọ́ rẹ̀ ló fi ń fa wàhálà sínú ayé rẹ̀. Àfọwọ́fà. Bàbá mi ó níyàwó púpọ̀, èmi gan mo láti níyàwó púpọ̀. Ẹ̀kọ́ táwọn ọkùnrin míì máa rò ní. Owó tí mo ní yìí kò tó mo fẹ́ káwọn obìnrin pé kán bá mi ná lára ẹ̀. It is a lie from the pit of hell. Àwa gbàdúrà gbogbo ọ̀nà tí èṣù tó bá ń mínísítà sí àwọn gbogbo olùgbọ́ ètò yìí lọ́wọ́lọ́wọ́ tó fẹ́ kẹ́lòmíì ṣìṣe ẹlòmíì ní peace ní home ẹ̀ but ó nọjú ràn káàkiri báyìí wípé Olúwa gbogbo àfọwọ́fà tó jẹ́ kí n fẹ́ fa wàhálà wọnú ayé mi lónìí Olúwa bá mi ṣẹ́gun ẹ̀. Ní orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ tẹ́sùn sọ sí mi létí tó fẹ́ jẹ́ kí n ṣìnà Olúwa ò má jẹ́ ń gbọ́ ọ̀rọ̀ èṣù ní láti ìsìn lọ ẹ gbàdúrà Ẹlẹ́dàá mi ní orúkọ Jésù Jésù Ẹlẹ́dàá mi o ohùn tí yín ni kí n máa gbọ́ títí ayérayé ohùn tí yín ni kí n máa gbọ́ ohùn yín ni kí ẹ jẹ́ kí n máa gbọ́ ẹ má jẹ́ kí n gbọ́ ohùn èṣù tó máa dayé mi rú ní orúkọ Jésù ẹ má jẹ́ kí n fọwọ́ ara mi ṣe ra mi ní orúkọ Jésù gbogbo ọ̀nà tí èṣù ti fẹ́ ṣì mí lọ́nà Olúwa má jẹ́ kó ṣeé ṣe Olúwa má jẹ́ kó ṣeé ṣe. Láàárín wa náà ló lè jẹ́ àgbàdá Olúwa ìkọ́lé èṣù gbogbo fúlàní gbogbo nǹkan tó ń sọ wúrúwúrú sí mi létí gbogbo ọ̀rọ̀ wúrúwúrú tí èṣù lè máa sọ sínú ayé wa lẹ́ni Olúwa má jẹ́ ká gbóhùn ẹ̀ Olúwa bá wa parun pa ohùn èṣù run nínú ayé wa ní orúkọ Jésù ní orúkọ Jésù ìwọ tó ti níyàwó tó dáa nílé tó tún ranjú lọ síta láti lọ fẹ́ ẹlòmíì Ọlọ́run ò ní jẹ́ kó dánú kó dálé ayé rẹ gbogbo àwọn ọ̀rẹ́ tó lè ṣì wá lọ́nà Olúwa yà wá yà wọ́n gbogbo ọ̀rẹ́ tí ó ṣì wá lọ́nà Olúwa yà wá yà wọ́n Olúwa yà àwọn ọmọ wa gbogbo àwọn ọmọ ọ̀rẹ́ tí ó ṣì wọ́n lọ́nà Olúwa yà wọ́n gbogbo ọ̀rẹ́ tí ó fún wa ní ìmọ̀ràn tí kò dára Olúwa yà wá yà wọ́n. Olúwa ẹ jẹ́ kí gbogbo ọ̀rọ̀ ẹnu wa kó jẹ́ ọ̀rọ̀ ẹnu yín ẹ jẹ́ kí ìrìn ẹsẹ̀ wa kó jẹ́ ìrìn ẹsẹ̀ yín ní orúkọ Jésù kí ẹnu wa kó máa sọ̀rọ̀ ògo Ọlọ́run kí ìrìn ẹsẹ̀ wa Olúwa má jẹ́ dàbí Sólómọ́nì má jẹ́ tó lọ́gbọ́n tó lóye ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Olúwa má jẹ́ dàbí Sólómọ́nì Olúwa má jẹ́ àwọn ọmọ mi ó dàbí Sólómọ́nì ní orúkọ Jésù Ọlọ́run má jẹ́ kọ́kọ́ mi ó dàbí Sólómọ́nì Olúwa má jẹ́ jọra mi lójú Ẹlẹ́dàá mi. Ní orúkọ Jésù I shall not follow the counsel of the devil I shall follow the counsel of Yeshua. In the name of Jesus. In the name of as Jesus. For me, I will show you great and mighty things that you don't know. Yes, Lord. As for me and my family, we will serve the Lord. As for me and my lineage, as for me and my generation, we will serve the Lord. We will serve the living God. Olúwa ṣeun. Àti béèrè àti tọrọ àti bẹ̀bẹ̀ torí ẹlòmíì nídìí àti bẹ̀bẹ̀ tó Olúwa ṣàjọ ṣàánú fún mi ni ẹgbẹ́ ṣàṣàánú fún mi ni gbogbo nǹkan rere tọ́lọ́run ti ṣe fún olúkálùkù tó ti fọwọ́ ara ẹ̀ dànù Olúwa ẹ wá tún ilé ayé wa tò lónìí nípasẹ̀ program yìí Olúwa ẹ wá tún ilé kọ̀ọ̀kan tò lónìí Olúwa ṣe bẹ́ẹ̀. Adúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ bàbá. Ẹ ṣeun bàbá. Ògo ni fún orúkọ yín. In Jesus' mighty name we have prayed. Amen. Ẹ kú iṣẹ́ Olúwa mà. God bless you ma. More grace ma. Amen. Olúwa àtàwọn ọmọ tí wọ́n ti àwọn eléyìí wá. Ẹ̀yin náà ni ọlọ́kọ̀ tí ń wà wá. Ẹ̀yin lẹ appoint kan wá láti rúlé bẹ́ẹ̀ kì í ṣe pé bóyá ó wù ú. Olúwa máa wà pẹ̀lú wọn. Àmín. Ní orúkọ Jésù ẹ máa wà pẹ̀lú wọn. Àmín Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ẹ má jẹ́ kí wọ́n wo nǹkan tí wọ́n ní láti máa wá nǹkan tí wọ́n ní. Ní orúkọ Jésù ó láwọn kan wà wá pé if only my daddy did not have many wives if only kìíní kan kò dẹ̀ ṣe é fo nìyẹn tó pé kí ni kò sí nǹkan tẹ́yìn ò mọ̀ ń pa ẹ̀.
Olúwa ẹ wá jẹ́ kí ó yí àwọn ọmọ yìí pé kí ni àyànmọ́ ní for that point in time wọ́n kò ní pé wọn ò ní tayọ ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù ẹ jẹ́ kí wọ́n gbẹ́kẹ̀lé yín ẹ jẹ́ kí wọ́n gbẹ́kẹ̀lé yín kó máa wo ọlọ́kọ̀ tó bá wọn wá kó máa wo pé dájì rè oríyàwó mẹ́wàá mọ́nì rè wọ́n ń lù wọ́n lójoojúmọ́ Olúwa ẹ jẹ́ kí wọ́n wà focused lórí ìrìn àjò ilé ayé wọn ní orúkọ Jésù. Olúwa do not let them be àwọn tó kọ́ máa ṣe self pity kiri ní orúkọ Jésù. ẹ má jẹ́ kí wọ́n máa wo other people láti máa wò pé ìwọ lọ́kẹ́ dáàdì àti mọ́mí ẹ Mr. Mrs. ni wọ́n máa ní complex unnecessary complex ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ ní agbára ẹ̀jẹ̀ Jésù. ẹ fún wọn ní agbára láti lè dìde kó mọ̀ pé number 1 ọmọ Ọlọ́run ni àwọn ẹni tó bá dẹ̀ sì jẹ́ ọmọ ọ̀gá ògo gbogbo yòókù nǹkan kékeré ni ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bàbá mi ológo jùlọ ẹ wá wà pẹ̀lú wọn ọ̀pọ̀ làwọn ọmọ tó ń ní bàbá tán ní ìyá táwọn tí máa wo àwọn tó wà láti polygamy pé àyífò táwọn tiẹ̀ bá wá sí táwọn bá tiẹ̀ wá láti ilé bẹ́ẹ̀ yẹn ṣùgbọ́n wọ́n ṣì ń tayọ̀ ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ wá fún wa ní ẹ̀mí ìtẹ́lọ́rùn ẹ wá fún àwọn ní ẹ̀mí ìtẹ́lọ́rùn ní agbára ẹ̀jẹ̀ Jésù wọn ní orúkọ Jésù. Bàbá mi ológo jùlọ à ń bẹ̀bẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí nǹkan tó máa jẹ́ pé kí èèyàn fi owó ara ẹ̀ ṣe rẹ̀ nírú àwọn ọmọ bẹ́ẹ̀ ni wọ́n máa ní pé àwọn ti pọ̀ jù ní bàbá àwọn òṣèráyè tiwọn torí náà káwọn lọ jáde àwọn ti pọ̀ jù ní bàbá àwọn òṣèráyè ìtọ́kí torí náà káwọn náà máa ṣe rárun kiri ètò ojóbìnrin nínú wọn wọ́n lọ máa ní boyfriend wọ́n máa ṣe olóṣó ètò ojókùnrin wọ́n lọ máa mu drug ara wọn náà ṣera wọn kò sẹ́ni tó oníkálùkù wá sáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ní tiẹ̀ tẹ́ ẹ bá déwájú Ọlọ́run ó máa ro ti ẹjọ́ tiẹ̀ ní Olúwa fẹ́ gbọ́ pé my daddy this my daddy that Olúwa wá jẹ́ kó yé wọn ẹ wá rán aláàánú sí wọn ẹ wá rán àwọn mentors àwọn teacher tó máa kọ́ wọn ní ọ̀nà tí ó tó àti tí ó yẹ Olúwa wà pẹ̀lú ọba yẹ kán rìnrìn ìrìn rárùn torí pé kí ni àwọn ọmọ mi wà tó yẹ pé dájú àti mọ́mì wọn wà together ṣùgbọ́n wọ́n ṣì ń ṣe kínní so kí ni excuse wọn kò sí Olúwa jẹ́ kó yé wọn ní orúkọ bá wọlé ọkọ tẹ̀ mímọ́ ẹ bá jẹ́ kí àwọn áńgẹ́lì tí ẹ ti yàn sí wọn kán fún àwọn sọ́dọ̀ Jésù kí wọ́n lè fi gbèsè ayé wọn fún Jésù kó lè ṣe máa ṣiṣẹ́ fọ́lọ́run in Jesus name we pray amen. Gẹ́gẹ́ bí àdúrà tí màmá wa Abímbọ́lá sọ Ọlọ́run ẹ̀yin ni ọlọ́kọ̀ tó wá sáyé bàbá mi lọ́lọ́kọ̀ tó ń wakọ̀ wọ́n sì mọ̀ wípé a wà nínú ọkọ̀ ẹ ṣe jẹ́jẹ́ kẹwàá wá lọ bàbá wa ẹ má jẹ́ àjìn sí kòtò ẹ má jẹ́ ká pòfo láyé o bàbá wa mo fẹ́ ká kọrin ẹ ká fi personalize ẹ bàbá mi ẹ kọ tí bàbá mi lọ́lọ́kọ̀ tó ń wakọ̀ wọ́n ṣe mọ̀ wípé mo wà nínú ọkọ̀ bàbá ẹ ṣe jẹ́jẹ́ kẹwàá mi lọ o bàbá mi ẹ má jẹ́ jìn sí kòtò bàbá mi ẹ má jẹ́ pòfo láyé bàbá mi. A ó sọ di àdúrà kábíyèsí Ọlọ́run ẹ̀yin ni ọlọ́kọ̀ tó ń wakọ̀ ẹ̀yin ni bàbá wa ẹ̀yin lẹ tì wá sí ayé ní ayé wa ọwọ́ yín ló wà ìrìn àjò wa ọwọ́ yín ló wà à ń gbàdúrà lénìí nítorí pé ẹ̀yin lọ́lọ́kọ̀ tó ń wakọ̀ bóyá wọ́n bí wa sílé olórogún ni àbí wọ́n tiẹ̀ bí wa sílé olórogún ni ẹ̀yin lẹ ní ayé wa lọ́wọ́ gbogbo ọ̀rọ̀ ayé wa ọwọ́ yín ló wà Olúwa ẹ má jẹ́ ká ṣubú Olúwa ẹ má jẹ́ ká ṣubú Olúwa ẹ wà wá dé bí ògo ẹ má jẹ́ ká ṣubú ẹ má jẹ́ kí mọ́tò wa kó jìn sí kòtò Olúwa ẹ̀yin ni bàbá wa ẹ̀yin ni Ọlọ́run wa ẹ̀yin ni alámọ̀ tó mórí wa ẹ̀yin ni akọlà tó kọwọ́ wa Ọlọ́run àánú abẹ́bẹ̀ ní wákàtí yìí ẹ má jẹ́ ká ṣubú ẹ má jẹ́ ká ṣubú dànù ẹ má jẹ́ ká jìn sí kòtò ẹ má jẹ́ kí ọ̀tá fi ọ̀rọ̀ wa kó fi ayé wa kó máa fi sọ ìtàn rere ní kí ẹ jẹ́ kí ọmọ aráyé ó fi ayé wa tọ̀ sọ Jésù Olúwa wa Jésù Olúwa wa àdúrà kejì ni wípé gbogbo bí tí ogun olórogún tí ó bá tì wá sí torí èmi mọ̀ pé ilé olórogún ilé ogun ni ní orúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù gbà wá ẹ̀jẹ̀ Jésù já wa gbà ẹ̀jẹ̀ Jésù já wa gbà ẹ̀jẹ̀ Jésù já ògo wa gbà gbogbo ogun ilé olórogún ẹ̀jẹ̀ Jésù kíná a fi ẹ̀jẹ̀ Jésù a fi jó dànù a fi ẹ̀jẹ̀ Jésù a fi dànù a fi orúkọ ńlá Jésù iná ẹ̀mí mímọ́ o
a fi iná ẹ̀mí mímọ́ a fi bàjẹ́ gbogbo ibi tó gun olórogún bá ti wá dé ní orúkọ Jésù àtàwọn ọmọ wa ní àtàwọn ọkọ wa ní àtàwọn àwọn ẹbí ní ọ̀rẹ́ ní ojúlùmọ̀ ní àwọn ẹ̀gbọ́n wa àwọn àbúrò wa ní gbogbo ogun olórogún gbogbo ibi tí wọ́n bá mú tó bá ti dà wá láàmú dé Olúwa pa ogun náà run Olúwa ẹ bá wa pa ogun náà run Olúwa ẹ wá tún ayé wa ṣe ẹ tún ayé wa ṣe. Because you are the rewriter of history. Rewrite our story, Almighty God. You are the destiny changer. Olúwa, ìràwọ̀ wa kó tàn, ògo wa kó bú jáde. Ní orúkọ Jésù, a gbàdúrà fún àwọn ọmọ wa, a gbàdúrà fún àwọn ọkọ wa, nítorí ẹ̀yin ni ọba, kábíyèsí. Ẹ̀yin la wà ní, Almighty God, ẹ̀yin la wà ní o. Ẹ̀yin la wà ní Jehovah God, ẹ̀yin la wà ní Jésù, ẹ̀yin la wà ní. Father, we just want to thank you. In Jesus' name we pray. Amen. Amen. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sórí ètò àyànmọ́. Àyànmọ́ ti gbòde o. Àyànmọ́ èmi àti ẹ̀yin ọ̀tá ò ní jàgbà. Ògo wa ọ̀tá ò ní jàgbà mọ́ wa lọ́wọ́. Ìràwọ̀ wa yóò tàn. A ó ṣiṣẹ́ Ọlọ́run dọ́ba. A ó ṣiṣẹ́ Ọlọ́run débi èrè. Bẹ́ẹ̀ ni kó rí. Jésù Olúwa wa. Pásítọ̀ Bímbọ́lá. Àmín. Àmín. Ẹjọ́ bá ṣe máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú sọ̀rọ̀ Bíbélì. Bẹ́ẹ̀ni. Níbo ni polygamy sì bẹ̀rẹ̀? A mọ̀ pé látọ̀dọ̀ Lámẹ́kì ni. Bẹ́ẹ̀ni. Ní the book of Genesis. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Òun ló níyàwó méjì ńgbà yẹn. Bẹ́ẹ̀ni. A dẹ̀ rí nǹkan tójú ẹ̀ rí ẹ tó níyàwó méjì. Bíbélì sọ wípé that is Genesis chapter 4. Òun ló ti ṣẹlẹ̀. Ó sọ wípé nígbà tó ń sọ gbogbo pé èèyàn kan gbélé èèyàn kan bí tàn tó ń sọ àwọn genealogy yẹn. Bíbélì wá sọ wípé ní chapter 4 yẹn ó sọ tí baba Lámẹ́kì wá jẹ́. Ó wá láì ní Kéènì ló ti wá. Kéènì tó parí bẹ́ẹ̀ lọ pọ̀ sí bẹ́ẹ̀ ló ti máa wá. So wọ́n wá sọ wípé ó níyàwó méjì Ádà àti Zílà. Wọ́n tí bàtà bẹ̀rẹ̀ tàṣẹ gbàgbọ́ dáadáa ń gbà yẹn ẹni tó kọ́kọ́ bá a sọ̀rọ̀ yìí pásítọ̀ Lékè Bọ̀dá Lékè ó ní ó ṣòwò pé A to Z of a man ṣe pé Ádà pẹ̀lú Z ní Zílà fi bẹ̀rẹ̀ ó ló ṣòwò pé A to Z of a man is a woman of a man náà ni. It's in the women. Ó fẹ́ nọ́mbà A títí ó fẹ́ nọ́mbà Z. Ṣé wàá ní nǹkan tó wá ṣẹlẹ̀ níbẹ̀? Ìjọ ìyá ní eléyìí tún yàtọ̀. Ṣé wàá ní nǹkan tó wá ṣẹlẹ̀ níbẹ̀ ìjọ yẹn lọ́hùn? Ó dẹ̀bẹ̀ pé ó lọ́ pààyàn. Èmi ìwà mọ̀ pásítọ̀ Bùnmi ẹ̀yìn ní Bible scholar. Ó fẹ́ dàbí pé Kéènì yẹn ló pa. Ìgbọ́rọ̀ yẹn ṣe lọ́njọ́ yẹn. Ó dàbí pé Kéènì ló pa. So wọ́n sọ wípé èèyàn kan tó lọ́wọ́ ti fi àmì rẹ̀ jẹ́ káwò fún àyẹ̀fẹ́ èèyàn kan ń fẹnu sọ. Mo fẹ́ fi hàn wá níbí pé wàhálà ìlà ìlò kò jìnnà sẹ́ni tí ó bá tó bá níyàwó méjì. Bẹ́ẹ̀ni. Tó bá ṣe polygamy. Bẹ́ẹ̀ni. So ẹ jẹ́ ká wò ní chapter 4. Okay, what verse? Náà mo fẹ́ wá verse from Cain to Lamek. Wọ́n sọ gbogbo wọ́n ṣe ń bímọ tó ṣe ń bímọ. So Cain Lamek wá ní Ada and Zillah verse 23. Okay. Ada and Zillah ìyàwó mi kìíní àti ìyàwó mi kè number last. Listen to what I have to say to you. Gbọ́ nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. You wife God. Yaya wẹ̀rẹ̀ Lámẹ́kì. Bò ó sọ fún yín o, àwọn ìyàwó ẹ̀ ló sá lọ bá. Èmi ti pa èèyàn kan tó kó mú jù mí, a young man for bruising me. If Cain is being avenged 7 times, then Lámẹ́kì will be avenged 77 times. Ó tún ṣépè fún rẹ̀. Can you imagine? So ibẹ̀ yẹn ni ọ̀rọ̀ oníyàwó méjì ti bẹ̀rẹ̀. Ojú kòkòrò òun ló fà. Kì í ṣe pé bóyá ọkùnrin pọ̀ ju obìnrin lọ ń gbà yẹn, obìnrin pọ̀ ju ọkùnrin lọ ń gbà yẹn. So ibẹ̀ ni ó ti bẹ̀rẹ̀. So lẹ́yìn ìgbà yẹn a máa rí different reasons and different ways tí àwọn ọkùnrin ṣe ní obìnrin méjì. Wọ́n ní mẹ́ta tán ní mẹ́rin. Wọ́n tún ní concubine àlè náà mọ tó di pé nǹkan tó kò sí nǹkan tó wrong pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n Olúwa bá ṣe ń sọ Ọlọ́run is a God of grace.
it's a mercy period. Nǹkan tó bá ṣáà ti gbà ó ló máa fi fún pé ẹ ṣáà gbà mí gbọ́ ẹ ṣáà rìn nínú ọ̀nà mi. tó bọ́rọ̀ náà ṣe rí nìyẹn so ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. ìdí tí ò bá tún ṣe ṣiṣẹ́ pé bóyá ká tiẹ̀ tún ṣe kó tún dẹ̀bẹ̀ pé excuse ńlá ni nígbà tá a bá ti ká gbogbo ẹ̀ lọ ń jẹ́ Genesis yẹn tá a kà dé Abraham. Abraham ò ti jẹ pé òun fẹ́ lọ fẹ́yàwó mi dọ̀dọ̀dọ̀ ẹni pé òun àti Sarah àwọn jọ lọ́ra wọn gbogbo wípé láì fọ́mọ Sarah ló lọ mú yàwó wa so akọ̀fẹ́ ti yẹn ṣe pé ká kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ètò yìí ni ẹ jọ̀ọ́ máa ẹ continue pẹ̀lú program. So bí a ṣe ń sọ lọ a sọ pé kí tiẹ̀ ni wọ́n ń pè ní polygamy. Màmá wa ti sọ fún wa nípa ti Lámẹ́kì nísìn so a dẹ̀ tún gbọ́ nípa ti Abrahamu and Abraham kò ní òun fẹ́ fẹ́yàwó méjì o. bẹ́ẹ̀ni ó náà kà sọ oríṣiríṣi reason ni ìyẹn máa bọ́ sójú reason ìyẹn máa bọ́ sí reason for polygamy. So ìdí tá a dẹ̀ ṣe ń sọ kínní ni pé ká fi lè lára wa lọ́yẹ̀ ká fi lè bá ara wa sọ̀rọ̀ torí ìwé mímọ́ sọ pé tí a bá ń wá òun Ọlọ́run a máa rí òun á dẹ̀ ṣe kínní màmá wa Ìpínmi Rótì fi ṣe prayer pé ó ní Ọlọ́run ní ká máa wá òun tá a bá ń wá òun á máa rí wa òun á dẹ̀ máa fi àwọn àṣírí ńláńlá hàn wá ní ìpasẹ̀ òun Ọlọ́run. Okay, so gẹ́gẹ́ bá a ṣe sọ nípa ti Abrahamu Sarah fúnra rẹ̀ ló mú kí orúkọ ẹ̀ ti sápá mi lórí nísìn ló mú Hagar wípé ọmọ ọ̀dọ̀ mi ni Sarah ló fi ọwọ́ rẹ̀ fa wàhálà yẹn tàbá dẹ̀ wò láti ìgbà yẹn wàhálà yẹn náà ló sì ń ṣẹlẹ̀ dèní. ìbéèrè tó wà bẹ́ẹ̀ ni pé kí ni polygamy? ìdákẹ́mi dáhùn kí yẹn. dáhùn kí ni polygamy? o necessary ní pé ẹni tó níyàwó méjì mẹ́ta ni polygamous lólówà lójú náà ń pè ní polygamy o. ṣàpèyàn lè níyàwó mẹ́fà bẹ́ẹ̀ máa wà polygamous ọlọ́mọ yẹn káre bóyá ṣe ni wọ́n ń kú tó ń kú. ṣe ti get. ṣe tó bá ti ní ìyàwó tó jọyọ kan tó wà láàyè at the same time o lè mí rò kó ń jẹ́ olówà polygamous àbí kílẹ̀ ro pásítọ̀ Ìpínmi Rótì torí ẹni tíyàwó ẹ̀ bá kú right tíyàwó bá kú á fẹ́ lòmíì. Nǹkan tá à ń sọ nípa polygamy ni pé kí ọkùnrin kan ṣoṣo kó ìyàwó bíi méjì mẹ́ta mẹ́rin sínú ilé kan náà kó máa bá wọn sùn kọ́ máa bímọ. kò ní ìkan wà ní ilé kan náà bọ́ọ̀ tí ń dé kan náà lọ polygamous. kọ́ máa kó níyà ẹ̀ẹ́dẹ̀ sọ bẹ́ẹ̀ ẹ̀ parọ́ ẹlòmíì nísìn torí ayé ọ̀làjú wọ́n á fẹ́ ìyàwó kan sí Ṣómólú wọ́n á fẹ́ kan sí Bàrígà wọ́n á fi kan sí Ìkẹjà wọ́n á fi kan sí Chicago ìyẹn náà polygamous náà ni polygamy ni so but kí wàá ní ó dà pé question kejìlá dé nísìn àbí kí ni ìdí tí àwọn èèyàn tí àwọn ọkùnrin wa ṣe ń ṣe polygamy àbí ṣé mo right ma. pásítọ̀ Ìpínmi Rótì. ó dà pé second question ni. ṣé wà ń bẹ̀ ìbéèrè kejì ni pé mọ́mí mi Ìpínmi Rótì kí lẹ́wọ́ kọ́ fẹ́ sọ lórí wípé what is polygamy kí ni wọ́n ń pè ní polygamy bóyá ní àfikún. Ok. dàgbà. kọ́ níyàwó. torí ẹ̀yin níyàwó ẹ̀yin ní Bible scholar. ó ní ju ìyàwó kan lọ lẹ́ẹ̀kan náà ó fúnra ẹ̀ yọ ríìbù kan lọ́lọ́run yọ ní àyà Adam tó fi dáyé àwọn ẹlòmíràn operation á yọ ribs bíi mẹ́rin fúnra ẹ̀. bẹ́ẹ̀ni àwọn tó lọ́lẹ̀ kì í ṣe ń káàkiri nìyẹn kò sébù mọ́ nígbà tó fẹ́ lè kò sébù dáadáa. Ọlọ́run tó dẹ̀ dá
Adam àbí ṣé Adam ni kò dá Eve àti kílókò ẹ̀ lọ. God bless you. àti Evelyn. Tọ́lọ̀ ẹ ṣe mà torí tọ́lọ̀ bá fẹ́ kí wọ́n fẹ́ yàwó méjì kò bá yọ Eve àti Sarah or Eve àti Anna jáde àbí. bẹ́ẹ̀ ni báwo ló ṣe pé dáadáa ni kọ́lẹ̀ tètè replenish àbí kò fẹ́ kó dá ìyẹn ló ṣe gbogbo ẹ̀ ní Ọlọ́run ló fi hàn nínú ìwé mímọ́ àmọ́ ẹgbọ́n sàn mà mọ́mí ìpínmọ́ró ti ká má gbọ́rọ̀ mọ́ yín lẹ́nu. so dẹ̀bọ̀ tó tábàtú àwọn obìnrin míì gan tó tún á lọ́kọ mi wá lọ́kọ lọ́hùn kí la fẹ́ pè táwọn yẹn. ṣé pé táwọn náà ní ọkọ méjì àbí tí wọ́n kọ́kọ́ fi ọkọ kan sílẹ̀ tán lọ fẹ́ lòmíì. wọ́n filẹ̀ o ẹlòmíì àfẹ́ alọ́kọ Nàìjíríà yìí tó bá lóun relocate á tún máa bọ́kọ̀ míì lọ́lọ́run bó ṣe wà lọ́kùnrin òun náà ló wà ní obìnrin ó kàn yẹ pé àwọn ọkùnrin pọ̀ ju tóbìnrin. ṣé ọkọ tí Nàìjíríà wà nímọ̀ àbọ́kọ tí bí náà nímọ̀. onímọ̀ tó bá ti fi dollars àti pound sterling ránṣẹ́ tí yẹn máa ṣáà máa ṣe ń tiẹ̀ kò mọ̀ pé ẹlòmíì lò. kò ní mọ̀ pẹ̀lú ìyálọ̀. Oh my God. ṣé kò ń ṣe nǹkan tọ́lọ̀ nífẹ̀ẹ́ sí. ṣé polyandry àbí kí ni òyìnbó ń pè yẹn polyandry náà. polyandry okay. So àwọn obìnrin sì ń ṣe wọ́n ṣe ẹ̀ ṣá. wọ́n ṣe o. Okay. wọ́n ní kí ni reason tó wọ́pọ̀ sí jùlọ. Question ni pé what is the reason for polygamy? Well, àwọn ẹlòmíì ó lè jẹ́ àjogúnbá ẹnu ilé wọn. Hereditary. wọ́n tẹ̀ lè sọ fún un pé kò sóníyàwó kan nù lé yìí o ò lè wá yàtọ̀. Ẹlòmíì bí ẹnìkan tí mò ń bá sọ̀rọ̀ ní ẹnujọ́ mẹ́ta Christian ní in fact pastor ní bọ́ kò ṣáà níyàwó. mo á ní kí ló dé ṣé o gbàdúrà kankan dáná wá fi vision ẹ̀ hàn mí tó kọ sílẹ̀ ní black and white ló ní kí n ka vision òun àti kinní kan ibi tí mo ti wá ń kà iṣẹ́ Olúwa tó fẹ́ ṣe fọ́lọ̀ inú bẹ̀ mo ti rí tí brother yìí sọ pé òun á ní ìyàwó púpọ̀ òun á lọ́mọ púpọ̀. mo á ní kí ni ìtumọ̀ nǹkan tó kọ ẹ̀ àwọn oníbẹ̀ nítorí vision tọ́lọ́run fún òun yìí kò lè pípé wọ́n á ní ìyàwó púpọ̀ tó máa carry out various aspects of the vision. cheat òun á ṣàmọ̀ pé ìyàwó òun àtàwọn ọmọ òun náà ni inú òun náà ti wá. He was very serious about it. Ìjọ ìrọ̀lọ́lọ́run fi ọ̀rọ̀ pé tó bá jẹ́ pé òun Ọlọ́run òun fẹ́ kí ọkùnrin máa ní ju ìyàwó kan ni òun kò ṣe rí ìbùkan lòun máa yọ. That was what gave that solution to that brother that day. Because I discussed with many pastors. It's a very serious shemo. Pastoral whatever. Ministers tó ti ń bá sọ̀rọ̀ èyí tó ń fi vision ẹ̀ hàn. Ẹnìkan kò sọ nǹkan ó ní tó bá ti dé stage wọn kàn máa wò ó but nobody will say anything again to him. Ọ̀rọ̀ ẹ̀ ò lésì ni ẹ̀. So but ìjọ yẹn ọ̀rẹ́ Ọlọ́run jẹ́ kó rí ìtúsílẹ̀ yẹn. For the first time he was able to see pé one of money. Now tó bá jẹ́ pé nǹkan tó ní lọ́kàn rẹ̀ ọmọ Ọlọ́run kan tó jẹ́ fine lady pretty lady tọ́nà fẹ́ kó ní ìfọkànbalẹ̀ tó bá jẹ́ yẹn níyàwó ẹ̀ ó tí ì ní lè mú because àìsíà tó ní lọ́kàn ó serious. So ó lè jẹ́ nǹkan tó ń disturb ẹ tó tẹ̀ fit ní ìyàwó nìyẹn. So ó lè rí bẹ́ẹ̀ and Ọlọ́run dẹ̀ ṣe àtúnṣe yẹn ní ọjọ́ yẹn nínú láìpẹ́. Ẹlòmíì lè rò pé nítorí òun fẹ́ bí wọ́n ṣe máa ń sọ pé ayé àtijọ́ pé àwọn bàbá wa wọ́n á ti dáko rẹpẹtẹ wọ́n wá
àwọn ìyàwó púpọ̀ ọmọ púpọ̀ bó bá ṣe ní wọn sí ni o máa ní helpers lórí oko ẹ sí tí o bá wọn máa ru ẹrù alẹ́ kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ àwọn ẹlòmíì sì fi pé nǹkan yẹn náà sì ní àmọ́ nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà gbogbo ara rí i pé ó ju méje lọ. bẹ́ẹ̀ ni ẹ pa mí wá. ayé ìsìn kò gba gbogbo orú yẹn mọ́. tó ẹlòmíì ó lè jẹ́ àjogúnbá tán máa pè jókòó pé ìwọ náà láti ṣe bẹ́ẹ̀ o. ẹlòmíì ó lè jẹ́ ojú kòkòrò. ẹlòmíì ó lè jẹ́ pé ìyàwó mi mo fẹ́ ṣò ẹ̀ pé kò lè máa kọ òun nìkan kọ́ kò lè máa step on me nǹkan it's because I've not brought another woman. ẹlòmíì ó lè jẹ́ for that singular reason ló máa fi lọ máa tọpinpin wàhálà wá sínú ilé ayé ẹ̀. And most of these people sometimes you even read it on the net ọmọdé kéde what's your greatest regret ẹlòmíì á sọ pé ìyàwó méjì tó ń lọ kí ọwọ́ ara òun bọ̀ òun lòún rí as greatest regret ayé òun ní ayé ìsìn tàwa yìí. So why should you go and give yourself regret when God has made avenues for you to enjoy your life? ẹlòmíì ó lè lọ kó rẹ̀ sínú wàhálà oníyàwó méjì nítorí owó. ó lè fi pé òun ò lówó ìyàwó òun tó ń gbé sílé náà 1 and 10 pence jọ làwọn. ó yá obìnrin kan wà tó ń ṣe bank manager níbì kan tó ṣe ń wá ọkùnrin tó máa sáfìsì ẹ̀ ń bí. tí ẹ bá sì wọ lẹ́ẹ̀mejì pé eléyà fún un lówó eléyà jẹ́ kí láìfò òun kó forgetting pé òun kọ́ lọ lọ́hùn ẹ̀ nítorí pé òun wówó kò mí pé kó wá di ẹrú sábẹ́ ẹrù kí ẹrù ẹ kó lè wúwo sí. So gbogbo so many reasons bẹ́ẹ̀ ni àwọn èèyàn máa fi ń kóra wọn sínú polygamy. Then ẹlòmíì gan ẹnìkan ti sọ fọ́kọ mi rí pásítọ̀ tí ẹni nígbà tó bẹ̀rẹ̀ sí ní owó tó bẹ̀rẹ̀ sí ó kọ́kọ́ pé kọ́kọ́ máa pásítọ̀ ni ó pé ọkàn òun kọ́kọ́ máa wà ní ọkàn òun tí ò jẹ́ kó òun understand nǹkan tó ń lọ nínú life òun ọkàn wa ní àkíní wọn á ní gbogbo owó tóun dẹ̀ ní yìí ṣé obìnrin kan ṣáá náà ni ṣé ignorance kan ní ẹ mà. too much for one owó òun ti pọ̀ jù fẹ́yìn ọkàn ṣé kò ṣe ignorance ní ẹ o. Yes òun ṣe bẹ̀rẹ̀ ni ẹ rí pé èṣù ló ń fún ní idea èṣù fẹ́ kó ṣìnà ó wá rọra ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sí létí bí idea pé adúrò owó yìí torí ó ń ṣiṣẹ́ ẹ̀bọ̀ tó bẹ̀rẹ̀ sí import àwọn chemicals. Okay. So he just started becoming so very rich. Oh my God. And the next thing was the enemy was trying to pollute his mind. Thank God he just said ọkọ mi nìkan lòun lè la ohun nǹkan tó ń ṣe òun sí. Thank you Lord. Nígbà tí Jésù èṣù máa wá àwọn afẹ́ bẹ̀yàn wò á fún yàn ní idea á fún ẹ suggestions. Ẹ jẹ́ ká ṣe bí Jésù get thee behind me Satan. Ẹ jẹ́ ká lè rí pé idea yìí is from the pit of hell ká má embrace ẹ̀ ju bó bá ṣe yẹ lọ. Thank God that pastor he was able to confide and tó sọ fún náà Olúwa ṣe torí ẹlòmíì wá tún sọ láàrin church náà ẹlòmíì àti ní brother in fact bó tó sọ yẹn mi gan-an èmi náà rò ó I'm thinking about it. Thinking about it. Oh my God. Ọ̀dọ́ náà ẹ jẹ́ kí n sọ pé ọkùnrin very few ọkùnrin náà kì í rò ó. Very few ọkùnrin wọ́n máa tún máa envy àwọn tó bá lè opportunity especially legal opportunity to have láti níyàwó mi is very sad but bọ́dọ̀ ń ṣe dá wọn nìyẹn. Àfi àwọn tí wọ́n bá ti submit ayé wọn totally fún Jésù àwọn tí pásọ ní Bọ́lá. ọkùnrin lọkùnrin jẹ́ mà ẹ ká sọ tó tán
Wow. No, so when I said legal reason, only legal reason tí ọkùnrin ṣe lè tó fi lè fẹ́ kó fẹ́ obìnrin míì gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ òun ni pé tíyàwó àkọ́kọ́ bá tó bá kú tàbí tó bá ṣàgbèrè ńkọ́. Well, àgbèrè yẹn tó bá ṣàgbèrè. Jésù tó sọ wípé how many times can you forgive somebody? Ṣẹ̀fún yẹn tún wà níbẹ̀. 70 times 7. Ọ̀nà yẹn dẹ̀ jù díẹ̀. Bẹ́ẹ̀ni. So bọ̀tọ̀ ní kíkún yẹn ẹ má jẹ́ sọ yín. Kíkún ọ̀fẹ́ kan tó bá ṣiṣẹ́ mọ̀ ẹni tó bá ṣẹlẹ̀ sí tó dẹ̀ wá láti fẹ́lẹ̀ òmíì àwọn ikú ọmọ òpin eléyìí dẹ̀ ló kí n díẹ̀ ó ní part 2. Láìpẹ́ ó ní part 2. Àbí lórúkọ Jésù. Ẹ wo Deuteronomy 17:17. Ó ní. Lẹ́nu nǹkan mi. Yes ma. Ẹgbọ́n ma. Ṣé nǹkan mi tí èèyàn bá go through tó bá lo sense ẹ wo kí lorúkọ ọmọ Baba Jacob. Okay. Joseph. Baba Jacob. Isaac. Okay, Isaac. Ṣé àwọn Isaac kò níyàwó méjì? Kò níyàwó méjì. Ìyàwó kan náà lórí. Nǹkan tójú ẹ rí ó mọ nǹkan tí gbogbo pé èèyàn ní another woman wọ ẹ rí pé even after kínní àti ọmọ sọ̀nù ẹ̀. Bẹ́ẹ̀ni. Isaac brother Esau. Esau. Àti Esau. Ó lọ pálí pẹ̀lú gbogbo àwọn Ishmael and co ni. Oh yeah. All of them pally together. Yeah. Only that guy was alone. Is Isaac. Isaac. So ìyẹn ló máa jẹ́ ká fi mọ̀ pé Isaac yẹn mo mọ̀ pé ó lànà ní tiẹ̀ bíi pé ọ̀rọ̀ oníyàwó méjì yìí anybody ní peace o. Ó sọ di lónìí ìjà ayé àtọ̀run tiẹ̀. Ó máa lẹ́n lára bàbá ẹ̀ lára Ishmael step brother. Yes, exactly. Allen ìyá ẹ̀ náà Sarah náà ti sọ story fún un pé bàbá ẹ̀ òun ló jẹ́ kó òun ò fẹ́ wàhálà things like that. Ṣó yẹ yín. So ìyẹn náà ó yẹ káwọn ẹlòmíì ká máa láàánú nǹkan tó o bá rí tí bàbá ẹ tó ṣubú sí díẹ̀ àbí tí ìyá ẹ tó sọ́fà díẹ̀ ìyẹn kọ́ ni kí wọ́n wá gbé dání pé bàbá mi ò mọ̀ ṣe dáadáa ni èmi kẹ̀ mí ní gbobìnrin láàyè bẹ́ẹ̀ máa fi gbogbo wọn sí place wọn ni mí ní kí wọ́n pọ̀ sínú ilé kan máa fi kan sí Amẹ́ríkà máa fi kan sí England níbi tó bá wù mí tí bá yà sí èṣù rárá ń tàn jẹ kò mọ̀. Mo dẹ̀ wá ní revelation kan tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ ilé tó bélé sùn tó bá tọ̀hún sùn tó bá ti bí sùn wọ́n ní ó máa affect wọ́n destroy destiny wọn bit by bit ni wípé tí wọ́n bá fi àyà kan àyà fún pẹ̀lú tọ̀hún pẹ̀lú bí ó the different women and different men pé ó máa affect destiny wọn àyànmọ́ wọn náà fi ń ṣeré mi mọ̀ bóyá mo make sense. ṣáwọn ọkùnrin yẹn. àtọkùnrin àtobìnrin tó fàyà tí eléyìí tó fàyà tí eléyìí ṣé mo pé ìbáraẹnisùn ó wà spiritual. Of course ìfàyàlú àyà àti ìfìyà. nǹkan tí pásítọ̀ mi sọ ń gbà wọ́n ní pé tó bá ń kíyàn tọkùnrin bá ń kíyàn kọ́ ló ṣe ń kíyàn máa ń dọ̀bálẹ̀. O lè máa dọ̀bálẹ̀ fẹ́ni tó bá ju ẹ̀ lọ ni o lè lọ́mọ kékeré kan kò dọ̀bálẹ̀ fún. Tó bá dọ̀bálẹ̀ fún ẹ̀ ó lè spiritually ojú ẹ̀ lọ ló ṣe ń dọ̀bálẹ̀ ká ní pé kábíyèsí ni àbí nǹkan kan. Wọ́n tó ń bá obìnrin ṣe ní àṣepọ̀ ó máa fi àyàlá òun dọ̀bálẹ̀ ní ògo ẹ̀. Thank you. Ògo tó ní ṣàyẹ̀wò ògo ẹ̀ ló ń pass. Ògo you are dropping your ògo here you are dropping your ògo there. God bless you. Ṣẹ́rí revelation tí mo ní nìyẹn tó bá ti fàyà kan eléyìí
because God sees you. Ọlọ́run ti ní ẹni tó yẹ kó o fi àyà rẹ̀ kàn, àtọkùnrin àtobìnrin. Ẹni tí ó dá mọ́ ẹ ló fẹ́ kó o fi àyà kan àyà pẹ̀lú. Ẹni tí ó dá mọ́ ẹ ló fẹ́ kí o fi abẹ́ kan abẹ́, fi àyà kan àyà. Ẹ má bínú lórí ìkànnì yìí o, bàbá tá bá ń sọ, but gbogbo àwa tá à ń gbọ́ yìí. Ẹ má sọ jù. So ìgbà revelation came to me, wọ́n ní wow, mo kọ sílẹ̀ gan torí mi ò kí ń gbàgbé tí nǹkan kan bá dédé tí Olúwa bá fún mi ní irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, màá kọ sílẹ̀, màá wá máa pe àwọn ọmọ mi káàkiri pé jọ o nǹkan tí mo tún gbọ́ lélẹ̀. So the more tí wọ́n lọ ń fẹ́ ẹlòmíì mà, ìyàwó tí ó kọ́kọ́ fẹ́ ẹ ó lè jẹ́ òun ni ẹni tí Ọlọ́run kọ mọ́ tó máa tọ́jọ́ máa lólé ayé wọn dáadáa, tí ọkàn wọn á balẹ̀, tí wọ́n á dìjọ ní lọ́lá, tí wọ́n á ní ìtẹ́lọ́rùn. But the moment tó bá ti lọ ṣe ojú kòkòrò bí màmá wa ṣe sọ yìí, tó bá lọ ṣe ojú kòkòrò, kíní ẹ máa affect ilé ayé wọn. Am I making any sense? Yes, you are making. Tó bá lọ ṣe ojú kòkòrò, obìnrin náà, ó rà wípé màmá wa kan ti wọlé pẹ̀lú wa, èèyàn kan ti wọlé. Ṣé rí ẹni yẹn? Bẹ́ẹ̀ni, something Michael. Oh, Baba Gunlóyè, God bless you, sir. So tí ọkùnrin ó máa ń ṣẹlẹ̀ sí obìnrin náà tọ́lọ́run ti fún un ní tiẹ̀ tó wá lọ ṣojú kòkòrò tó lọ ń fi àyà kan àyà pẹ̀lú ọkùnrin míì náà, òun náà máa rí ìyàtọ̀ ẹ̀. But because it is spiritual, we have to be spiritually kí náà ń pè náà inclined. Torí Ọlọ́run máa jẹ́ kéèyàn mọ̀, Ọlọ́run máa fi hàn yín wípé no, and tẹ́ bá dẹ̀ wò dáadáa. Yes ma. Ẹ má bínú, máa wà lórí ìdí tí wọ́n ṣe ń ṣe polygamy. Kí ni ìdí tí àwọn tá a fi ní polygamy? Bẹ́ẹ̀ni. Ẹ ti sọ ẹyọ kọ̀ọ̀kan ẹ̀kẹ́ ní àjì kan mọ́. Ẹ̀gbà míì sí bóyá ìyàwó àkọ́kọ́ tí ò bá rọ́mọ bí, wọ́n ti dúró bí irú ti Abraham yẹn, ìdí kan nìyẹn. Ìgbà míì ìfọ́n ṣe ń ṣe polygamy, ẹlòmíì fọmọdé ọ̀rẹ́. Bẹ́ẹ̀ni. Èmi àti bàbá àjọ rẹ̀ báyìí dẹ̀ ní sọ́ọ̀nù kan. Pé ẹlòmíì dẹ̀ ní dọ́tà kan. Mo fẹ́ kọ́ rẹ̀ wá táìtì sí i. Wọ́n wá fẹ́ra wọn by force, wọ́n lè má nífẹ̀ẹ́ ara wọn. Tó bá dẹ̀ dé èdè kan, ọkùnrin á ní wo eléyìí pọ̀ sí ìsìnkú jù. Ojú pé ó ti dẹ́n tó tẹ̀fẹ́ fẹ́ tẹ́lẹ̀. Ó lè lọ padà lọ bá yẹn pé tí ò bá tẹ̀ ti máa tún bá ní Nàìjíríà yẹn màá má bínú, tí ò bá ti ní house help tó ti ń fojú wò tàbọ̀ rẹ̀ ìyàwó ẹ̀ gan tó ti. Ìyẹn ọmọ tẹ̀yàn force kò lọ fẹ́ lómi tó lẹ̀ ti ní ẹ̀ tó fẹ́ tẹ́lẹ̀, ó sì lè lọ padà sọ́dọ̀ yẹn, ó di oníyàwó méjì ni. Bóyá tí ẹ̀ bá ti wá lọ tán, tí ẹ̀ bá ti lọ sí ìtagbà ń rè, àyà ni wo, I want to satisfy myself. You know, a lè sọ fún ti bí pé ṣó mọ̀ pé tí mo nífẹ̀ẹ́ gangan nìyẹn, nǹkan báyìí ló ṣẹlẹ̀ láàárín àwọn parents wa, á di olóníyàwó méjì, àwọn yẹn wà bẹ́ẹ̀. Ẹlòmíì dẹ̀rẹ́ ọkùnrin tó jẹ́ lójú kòkòrò síyàwó ẹ̀dẹ̀ mọ̀ pé lójú kòkòrò ni, a ní kó ba lè má kó bá òun, kó lọ sí ibi lágbájá, bóyá ilé aṣẹ́wó, bóyá kọ́kàn gbóbìnrin títí kó má kó bá òun, fẹ́ yàwó ìmí gan ló máa mú ìyàwó wá bá ń lé pé tára ẹ bá ṣe kìíní jù bẹ́ẹ̀ lọ, kò fẹ́ yàwó mi, ìdí mi sí ẹlòmíì fi di tó fi di polygamous. Ẹlòmíì dẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan pa ẹ tó lọ lóyìnbó, eléyìí ọkùnrin ó lè lọ lóyìnbó kó fún fámìlì lẹ́sìn bí tó bá dẹ̀ débẹ̀ á di pé tí ò bá ṣe báyìí kò ní rí ìwé gbà, tí ò bá ṣe kìíní kan á ló lè gbé ìjẹ́lé yẹn lọ́wọ́, á fẹ́ lò mí àti ẹ̀fẹ́ gígálì ní kó ba lè ṣe pẹ̀ṣẹ̀ ẹgbẹ̀. Bó ṣe oníyàwó méjì yẹn, á wálé ní sọ́mà, á padà sí ìlú òyìnbó ní wíńtà. Níbi ìyẹn tẹ̀sán tẹ́ ẹ̀ parọ́, ṣe mọ̀ pé àwọn obìnrin míì pàápàá jùlọ tí àwọn ọkàn wọn bá wà nílùú ọba tí wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ níwèé, wọ́n máa sọ fọ́kàn wọn pé kó lọ fẹ́ kó ṣàgbàwé. Abẹ́ni náà. Wọ́n ní ṣàfẹ́ kó lè múwèé wálé, because ìyẹn náà ti rò pé tọkàn bá ti níwèé á lè ṣe gbogbo ẹ̀tọ́ ẹ̀, á máa kówó ránṣẹ́ sílé, á dẹ̀ mú òun wá àtàwọn ọmọ later, but kíní ẹ̀ ó really backfire.
èmi dẹ̀ fẹ́ dára sọ. ìdí kan tí polygamy ṣe máa ń ṣẹlẹ̀ náà nìyẹn. Mo tún ní kan o. Kí bàbá wa Gúnlóyè ẹ̀yin náà ẹ dá sẹ́tò o. Tó yàtọ̀ sí èsì mo sọ àwọn ìdí tí polygamy ṣe máa mo rí kan yẹn dẹ̀ dùn gan. Ẹ jọ̀ọ́ mà ẹ má bínú 1 second ẹ jọ̀ọ́ ẹ hold ẹ o. Nípa eléyìí tẹ́ sọ wípé bóyá tí another reason ni pé wọ́n lè má bímọ. Ṣó ti yé yín? Tí wọ́n bá fi ọkàn wọn sí ọ̀dọ̀ Ọlọ́run ní òtítọ́ àti lódodo tán dẹ̀ mọ Bíbélì yìí, ìyẹn ni mo ṣe refer wá sí Deuteronomy 17:17 àti Proverbs 18:22. Ṣó yé yín? Because a ní pastor kan for 28 years ni wọ́n fi marry. Wọ́n dẹ̀ bí better ní 3 years ago. Ẹjọ́ kí n Deuteronomy 17:17 yẹn sọ. Ó ní he shall not acquire many wives for himself, lest his heart turn away, nor shall he acquire for himself. No, let's just eléyìí tó kàn wá ní you shall not acquire many wives for yourself, because women just bó ṣe bí màmá wa ṣe sọ nípa Solomon ṣe mọ̀ pé ó lọ fẹ́ àwọn oríṣiríṣi ìyàwó tó dẹ̀ gbé ọkàn ẹ̀ kúrò lọ́dọ̀ Ọlọ́run ọba. But Proverbs 18:22 sọ wípé he that finds a wife finds a good thing and obtains favour from the Lord. Irú àwọn tí Olúwa fún ní ìbẹ̀ta yẹn wọ́n dúró ti Ọlọ́run nígbà tí àsìkò Ọlọ́run dẹ̀ tó wọ́n dẹ̀ bí bẹ̀ta. Bẹ́ẹ̀ni ṣe pé ní ayé àtijọ́ kò sẹ́ni tó máa dúró 33 years. Ayé born again ní ìlànà ìdúró tó máa pẹ́ tó yìí. Ayé bọ́ ìjọ tí yàtọ̀ tiẹ̀ ní ìdúró tó yẹ gan wọ́n start like wọ́n ṣe ti yẹ yín. Bẹ́ẹ̀ni. Àdè wá jẹ́ kí n gbàgbé ìtìmọ̀ tí fẹ́ àjù yẹn. Ẹ bá ti kọ́ sílẹ̀ má bínú. Àti ẹ jẹ́ kí n gbàgbé. Ìyẹn mo ṣe ní kẹrù bẹ̀rẹ̀. Ẹ rántí ètò ìkan Holy Spirit will bring it back pẹ̀lú ògo náà. Ẹ fẹ́ pé bàbá wa Gúnlóyè kó bá wa sọ. Bàbá wa Gúnlóyè ẹ ọ̀ mute sà. Ẹ káàbọ̀ sórí ètò yìí sà. Wọ́n wà ń bẹ̀. Ẹ ọ̀ mute o Daddy Agúnlóyè. Daddy Agúnlóyè abon drive ni. Okay, other reasons for me mo sọ mo ti rántí. Ọlọ́run ṣe. Ṣé wàá rí? Mo ti sọ pé Holy Spirit máa rán yín létí ṣá ni. Ṣé mọ̀ pé àwọn ìgbà míì wà tẹ́kọ́ tó bí mi bá bímọ. Mo máa ń ní postnatal depression. Okay. So tóbìnrin eléyìí kò padà. Ṣẹ́gẹ́t kò padà sí normal. Oh wow. So and this man is a man of God. Ó dẹ̀ bí wọn bóyá ìkẹrin àbí karùn-ún ẹ̀ nígbà yẹn. Okay. She first child and the man was young. Ṣé ẹ̀dẹ̀ demand pé kó máa travel ṣe onìkan ló ń tọ́jú àwọn ọmọ yẹn lóye gbogbo àwọn ìpapọ̀ obìnrin ni wọ́n sókùn tẹ̀lé fi wọ́n lẹ̀. The stress was so much. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ṣe pé eventually kò ní choice láti fẹ́yàwó. So ìyẹn legal reason yẹn like you said before, right? I don't know whether it's legal. Okay. Nínú law ó máa ní ó ní àwọn kankan so bóyá ó wà pẹ̀lú ẹ̀mí ìṣe lọ́ọ̀yà àwọn tó ṣe lọ́ọ̀yà ló máa mọ̀. It mọ̀ bí pé one legal reason tí àwọn fi lè fẹ́yàwó méjì. Ó ní pé bí a tẹ bá má rí tán tíyàwó ẹ̀ bá ní má fọwọ́ kàn mí. Wọ́n ṣe oríṣiríṣi àwọn obìnrin kan wà bẹ́ẹ̀ pé àwọn òfin bọ́kùnrin sùn sẹ́ kí ni wọ́n má rí fún òun ṣàṣe. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn the marriage has not been consummated. So it's not a marriage. That is a legal reason. Okay. For maybe for divorce or for having another wife. Because we are consummated. Okay. So yeah, legal reason yeah. Of course, the other one is still Yawoba. You know, legal reason yeah. The eléyìí wà mọ̀ bóyá tí Yawoba wa go pray tí ò lè fi nǹkan kan àti tó bá wà so the vegetable. That is wọ́n sọ pé bóyá ó sìkì títí kò tiẹ̀ wọ́n fún lóúnjẹ wọ́n fún ní kinní kan ṣé yẹ yín tí bóyá wà paralyzed èmi wàá mọ̀ bóyá legal reason mi ò mọ lọ́ọ̀bù níbẹ̀ yẹn. But those are the reasons of a man being polygamous.
Okay, what about just like you said, tíyàwó tó bá tún á marry tán tàbí tó bí ọmọ ńkọ́ tó jẹ́ pé kò tún ara ẹ̀ ṣe tó da gbogbo ara nù tó ṣé ìyẹn náà lè lé ọkọ jáde kó lọ ṣe polygamy. ó lè lọ jáde bọ̀ kó ṣe legalism ó ní nǹkan tó lè ṣe náà wàá tọ́jú ẹ̀ wàá bá sọ̀rọ̀ wàá lọ sí finishing school wàá ṣe lóríṣiríṣi àìmọye torí àwọn míì tífẹ̀ bá wà ẹ̀jẹ̀ mọ́ ẹ̀ka sọ ní tífẹ̀ bá wà gbogbo yẹn bọ́kùnrin náà ṣe wà tó ṣe ní jágùjàgù tóbi dẹ̀ manage kọkùnrin náà wà manage obìnrin. Just like you said kó sọ fún ìyàwó ẹ̀ pé bí mo ṣe fẹ́ kó dress lélẹ́yìí ṣe mọ̀ pé àwọn ọkùnrin míì wọ́n máa ń torí pé bóyá ìyàwó wọn ò ṣe dáadáa nínú ilé pẹ̀lú wọn bóyá intimacy wọ́n máa ń torí ìyẹn náà jáde wọ́n máa ń wà polygamous because of that. It's not a wọ́n lè ṣe that's a reason but it's not a legal reason. That's one of the another one ìyàwó mi lè jẹ́ ìyàwó tó burú tó jẹ́ pé wàhálà ni violent woman ni tó máa bọ́kọ ìjà ṣáá tó máa ìjà ṣáá ni ṣé yẹn ò lè lé ọkùnrin jáde kọkùnrin di polygamy. Bẹ́ẹ̀ni tí ò fọkàn ẹ̀ balẹ̀. tí ò bá fọkàn so that can. wọ́n ṣe legal reason náà kàn sọ reason báyìí ni o àwọn kì í ṣe pé bóyá tó bá yẹ ti ṣe bẹ́ẹ̀ fóònù ẹ̀ bọ́ síta kò ṣe legal torí pé kí ni nígbà tẹ́ bá máa ní marriage. A boy does not marry a girl. Neither does he marry a boy. Man marries woman. Yes. Marriage is not for boys. It's not for girls. If you are matured enough, you should be able to open your eyes very well. Wọ́n fẹ́ fún ẹ. Ìwọ ló find ẹ̀ fún ẹ ló wá lórí. Ó wá sọ pé ó burú. Wà á kúkú check ara ẹ̀ first. Bóyá bí burú yẹn gan ló fi láìkẹ́ níbẹ̀rẹ̀. Bóyá àwọn ọ̀dọ̀ ìlú tó kọ́ fẹ́ tẹ́lẹ̀ tó ń gba rubbish ọ́ ní ẹ mo need nǹkan tó máa support mi mi gan ti soft jù so mo need so bó ṣe rí tó burú yẹn pé yes ẹ tí mo fẹ́ rí ó wá délé tán ó wá ń burú mọ́ ẹ wá ń complain it shows you are not matured. If you were matured, you know that this is what I should expect. So why should I say everybody? I should be so no. Should you understand? So no, she legal reason. Pé gbẹ̀yìn ìyàwó lè gbẹ̀yìn ìyàwó burú wọn náà burú. Ẹgbẹ́ burú mọ́ra yín òwe rẹ̀ nìkan tó dẹ̀ ń ṣe. Bá ṣe pé bóyá wọ́n sàṣì. Ẹlòmíì ó bá nǹkan tí ò dá lọ́wọ́ ìyàwó ẹ̀. Bóyá wá má rí fún ó wá rí pé ìyàwó òun ṣògùn. Àbí nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n bá tiẹ̀ sá fi dá o tuntun kó bá rẹ̀ ogun yà wá rẹ̀ dáadáa sí. Just like you said àwọn ọkùnrin náà wọ́n á ní ìyàwó àwọn ó ṣe nǹkan tí ò dáa tí àgbèrè sọ wípé ìwé mímọ́ sọ pé ó lè divorce tó bá jẹ́ àgbèrè tó bá jẹ́ ọkùnrin ló ṣe àgbèrè ńkọ́. Kọ̀ọ̀kan méjì kan sì ní ọ̀nà sọ̀nà rẹ̀ àìdá òbí kò sọ pé yọkùnrin àkóbìnrin wọn. Wọ́n kọ̀ jẹ́ pé àwa obìnrin wà yìí sí láti accept pé wẹ́ kí la fẹ́ ṣe kò sóbì tó fẹ́ máa lọ kiri tó bá lọ gan tó bá lọ bá gan á ṣe bí ò ṣe á ṣe pamọ́. Ṣàpẹ́ divorce kọ́ là ń sọ nísìn polygamy là ń sọ. Polygamy ẹ jẹ́ kí ká sáré kí àwọn èèyàn wa lórí Instagram lórí YouTube and Facebook ẹ káàbọ̀ sórí ètò afẹ́kẹ́yìn náà kẹ́ participate ẹ fún wa ní idea yín lórí ọ̀rọ̀ tá à ń sọ alájà káàbọ̀ mà à ń sọ̀rọ̀ lórí polygamy kí nìdí tí àwọn tí ta fi ń ṣe polygamy ní pàápàá jùlọ ní àwọn ilẹ̀ aláwọ̀ dúdú táwa ti wá torí ní bíbá yìí náà wọ́n ń ṣe àmọ́ kò pọ̀ àbí ní àwọn ìlú ọba káàkiri wọ́n ń ṣe àmọ́ kò dàbí ti ilẹ̀ wa aláwọ̀ dúdú so ẹ̀yin náà ẹ dá sétò kí nìdí tí àwọn ọkùnrin wa tó fi ń lọ ṣe polygamy a tún gbọ́ nísìn wípé àwọn obìnrin náà ti ń ṣe wọ́n á lọ́kọ nílùú kan wọ́n á tún lọ́kọ míì ní ìlú míì tán bá wà Ọlọ́run kó ṣaláàbò fún wa so ẹ káàbọ̀ sórí ètò kẹ ẹ máa kọ́ gbogbo tẹ́yìn náà bá fẹ́ fi contribute ẹ jẹ́ ká kà á máa kà síta fún àwọn atọ́kùn ètò ó yá bàbá Gúnlóyè Àníkẹ́ on mute sir mọ́mí Ìpínmọ́rọ́tì ẹ on mute o
effect of polygamy làwà báyìí nǹkan tí polygamy máa ń fà. kí ni polygamy máa ń fà. èyí tó kọ́kọ́ ló sì mí lọ́kàn wọn ni pé owó ò ní kárí owó dájú ò ní kárí. ètò wá sẹ́mi lọ́kàn nísìnyí ìyá mi ni wípé ìfẹ́ ò lè ṣe déédéé mọ́ bàbá ti nífẹ̀ẹ́ alẹ́ ni tó nífẹ̀ẹ́ ìyàwó kékeré ló máa nífẹ̀ẹ́. ìgbà mélòó lè má jẹ́ àwọn kékeré o. èmi mọ̀ ẹ́ tó bá ti ní gbogbo wa náà kíní ẹ̀ máa ń wà lára wa náà tẹ́ bá ṣe ra aṣọ tuntun ìyá mi ẹ̀ ní láìkẹ́ tẹ́ bá ṣe ra shoe and bag tuntun kò ní máa gbé inú pé àǹtí mo fẹ́ wọlé lè. èèyàn sì lè ní ibi tó níyàn wa pẹ́ wọ́n máa wò ṣàbí o mọ́ bọ̀ tí ẹni pé kí owó kárí yẹn ṣẹ́gẹ̀ẹ́tì kò yí sí rárá wọ́n mi tuntun ti dé ń sùn so gbogbo ẹ̀ á di pé wọ́n ń pin á di pé wọ́n ń di routine yẹn ìyẹn one of the reasons. What are the other effects? Pastor Tumorosi. mo ti ní kàn on mute. Okay. What's your mute? Daddy Agunloye, we want to hear your voice, sir. Jealousy yẹn kò ní dúró. Tá a bá fẹ́ ká máa wo àwọn Rebecca àti Leah. Ọmọ ìyá méjì. Can you imagine? Rachel àti Leah. Rachel and Leah. Fún mi ní mandrape ṣe irọ́ o ìwọ náà ṣe gbà. Láàárín àwọn tó tiẹ̀ súnmọ́ra tán jẹ́ sisters nìyẹn. Àti ọlọ́lọ́mí tọ̀tẹ̀ lọ mú wá láti. So you just see that àwọn jealousy yẹn a kàn máa lọ from one level to another. Bẹ́ẹ̀ni. Àfi tọ́lọ̀ ń bá wọn gbàkóso. Ẹ tún wo bọ́n ṣe jealous ara wọn débi pé wọ́n bímọ bẹ́lẹ̀ bá ti bímọ àyẹ̀lẹ̀ àmúlọ mú maid ẹ̀ kó lọ bímọ fọ́kọ ṣọ́kọ ẹ̀ gan kò tiẹ̀ jókòó kí ló kàn pẹ̀lú maid. Ọkùnrin gan he couldn't control the. that means gbọ́kùnrin ẹ̀ gan ti ń wo àwọn maid tiẹ̀ tẹ́lẹ̀. Jacob yẹn try ọjà rẹ̀. Ó jà mú ọmọ rẹ̀ lóhùn ó yá púpà. A tún ní ìwọ tún lọ bá maid òun eléyìí sùn lọ bá eléyìí sùn. Àwọn ọmọ tí ẹ lè Ọlọ́run ló máa jẹ́ káwọn ọmọ mọ àwọn ìyá wọn gangan. Bàbá wa Fọláṣadé ẹ káàbọ̀ sórí ètò. Ó sì wà ọ̀bí Yes, ẹni tí Jacob fẹ́ràn gangan. Bẹ́ẹ̀ni. Rachel. Tó dẹ̀ jẹ́ pé ọmọ tíyẹn náà bí Jacob ìfẹ́ yẹn náà ó sì tàn lọ sí. Bẹ́ẹ̀ni. Ṣẹ́mọ̀ ọmọ yẹn. So a ti rí pé kò lè ever jọ balance ara. Ní àgbọ̀ngàn lọ́lọ́run yọ̀ fún. Ṣé wo kíní yẹn tẹ́wọ́ ká gbọ́ sórí yẹn dáadáa mọ̀ pé ilé àgbọ̀ngàn ni. God bless you ma. Ọlọ́run yọ̀ fún. Bẹ́ẹ̀ni. Ibẹ̀ ni Judah ti jáde. Òun ló bá kalẹ̀. Àná yàtọ̀ sí ẹ̀ ìgbà tó kú ńkọ́ ẹgbẹ́ Leah ló ní kán lọ sìnún sí. Ẹgbẹ́ àdó sí ló ní kán sìnún sí. Tó ti ibi tí ọ̀rọ̀ yìí pé ìyàwó ò ní wà tí ò ṣe wọlé nìyẹn. Wà á fẹ́ràn ẹ̀ bó níwà bí ò ní wà. Kò fẹ́ràn ẹ̀ ló ṣe ń pé kò ní wà. Rachel ò ní wà náà. Ó ní kébékébé ni olóògbé God bàbá ẹ̀. Òun ló ní kó lọ fi mandrake. Ó ní kó fẹ́ gbà rèké gbà. Fún àwọn onírèké kó lọ bọ́kọ mi sùn. Ó ṣòkòkò tiẹ̀ kò náà ní bàbá Jacob fún rẹ̀ brother Jacob fún rẹ̀. So ìwà kan ni ó hàn nífẹ̀ẹ́ ni. Ṣé mọ̀ pé mo máa ń. Ó nífẹ̀ẹ́ gbàgbọ́ ó fine jẹ̀gbọ́n ẹ̀ lọ. Ó kàn ní pé Leah yẹn pásítọ̀ kan jí síjọ́ kan ní pé ṣé àìsàn nìkan lè wọ́n fẹ́ jẹ. Ẹ̀dẹ̀ èmi tún máa ń rò wípé bóyá Leah yẹn gangan ni Ọlọ́run kọ mọ́ kò bá kúkú dúró kó fẹ́ Leah kó dẹ̀ má tún ṣàwọ̀ ọdún mélòó kankan mọ́ láti fẹ́ Rachel. Àgbọ̀ yín mọ́ o. Ẹ gbọ́ mi kẹ̀ èmi gbọ́ yín o ọ̀dọ̀ yín ni o ṣé ń gbọ́ sìn ṣé ń gbọ́ mi. Ṣé ń gbọ́ yín sìn gbàtẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ni ojú lọ. Mo ní èmi máa ń rò wípé tí n bá ti ka sórí Leah àti Rachel. Ó yẹ ká máa sọ effect lọ.
Okay, ṣé ń gbọ́ nsìn. Hello. Ṣé ń gbọ́ nsìn. Bẹ́ẹ̀ni mà. Láti sọ jẹ́ àgbọ̀yìn mà. Èmi ní bóyá. Ẹ lọ sí owó òkú kárí. Ìfẹ́ òun kárí. Bẹ́ẹ̀ni. Àwọn bá sọ̀rọ̀ àtisọ yẹn náà jẹ́ lọ sí owó òun kárí ìfẹ́ òun kárí. Bẹ́ẹ̀ni. So màmá wa Fọláṣadé à ń sọ̀rọ̀ lórí polygamy. Mo mọ̀ pé ẹ̀yin ní iPhone. À ń sọ̀rọ̀ lórí. Yes. Ẹ káàárọ̀ Christmas. Ẹ káàbọ̀ mọ́. Yes. So à ń sọ̀rọ̀ lórí polygamy. Kí ni ó ń pè ní polygamy? Kí ni ó ń fa polygamy àti olórí ibi tá a dé nísìn ní effect? Kí ni effect polygamy? So àti sọ jẹ́ lọ sí àti sọ pé owó òkè ń kárí àti sọ kí ni kẹta iná ìfẹ́ òkè ń kárí. Ìfẹ́ òkè ń kárí. Àwọn míì tẹ́lẹ̀ fún wa. Àwọn ọmọ wọn kọ́ sibling rivalry ńkọ́ àwọn ọmọ product of ìdíjèrè jẹ́fọ́n dáhùn. Okay. Ẹ mọ̀ pé mi ò mọ̀ bóyá tí àgbà kan máa ń ṣe múbì kan Nàìjíríà tó ń pè ní House of Commotion. Fuji House of Commotion. Bẹ́ẹ̀ni. Yes. Ẹni tó ṣe múbì yẹn mo wà ṣùgbọ́n pé ó act based on gbogbo àná ni irú èmi báyìí sí ilé polygamy mo ti wá. Number 2. So mo dẹ̀ wá so mo mọ̀ pé kíní yẹn mo mọ̀ pé wà very rampant ó dẹ̀ common ní Africa ní sẹ́kì. Ìyàn ló máa ń gbọ́ ẹ wo bọ̀bọ̀ tó ń pè ní kòkòrò yẹn effect of polygamy home ló cause blindness ẹ̀ ìjọ tí BBC interview máa yẹn ìyàwó bàbá ẹ̀. Kòkòrò bàbá máa ẹ̀ mo rántí èmi náà mo gbọ́ kíní ẹ̀. ìyàwó bàbá ẹ̀ ṣé wọn bá ṣe máa ń wo ìkọsẹ̀ ìgbé ayé èèyàn. Bẹ́ẹ̀ni. Wọ́n náà sọ pé ológo tó máa tàn káàkiri ayé ni. Bẹ́ẹ̀ni. Àwọn èèyàn tẹ̀ máa ń ṣe mistake kiri kan pé kò sí ìyàn kò lè dá iṣẹ́ Ọlọ́run dúró ìràwọ̀ máa tàn tó wá máa tàn. Kẹ́bà yẹn ìrẹ́jì yẹn lọ ìràwọ̀ àtàn àti tó bá pẹ́ àwọn àkọ́mọ. Ó wá ń sọ àti àwọn bíi òyìnbó lẹ́ tó interview ẹ̀ pàápàá. Bẹ́ẹ̀ni. Torí wọ́n rò pé ó bá lè mọ̀ pé ìràwọ̀ ò tàn. Ó wá ń sọ wọ́n ní ìyàwó bàbá òun wọ́n ní wọ́ tójú ẹ̀ bá fọ́ òun á mọ ibi tí ó fẹ́ dé ní ayé kan lè ti fọ́. Ó wá mú pákó ó tì í bọ̀ lójú. Ṣé rí wickedness inú mi dúpẹ́ ti sọ wickedness because àwọn ẹ̀dá àti gbogbo wa yìí àkànrójú ni. Is that spiritually bad and wicked? Ó mú pákó ó tì bọ́ máa yẹn. Ayérayé o. Ní ọ́fíìsì tọ́jú ayérayé. Wọ́n ló máa ń sọ pé ibi tó fẹ́ dé pẹ̀lú ìfojú tó níyì. Máa yẹn ló fẹ́ràn rẹ̀ sọ. Ṣùgbọ́n pẹ̀lú bó ṣe fọ́jú yẹn kò sẹ́ni tó mọ kòkòrò. Bẹ́ẹ̀ni. Although ó rendered useless a little bit. Maybe it did not fly the way it supposed to have fly. You would have flied. Bẹ́ẹ̀ni. But Ọlọ́run sì jẹ́ kán gbórúkọ ẹ̀ over the world.